Ọlọ́run ayérayé a sọ wípé o ṣé, a gbé ọ̀gá fún oore rẹ, fún àánú rẹ, fún ọwọ́ agbára, ọwọ́ ìyanu, àtìlẹ́yìn àti ààbò rẹ. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí a rí láti wà níwájú rẹ ní àkókò yìí. A gbàdúrà àwọn àdúrà tí a fẹ́ wọnú ẹ̀ lọ ní àkókò yìí bá ti máa bẹ̀rẹ̀ àdúrà nínú àwọn ìwé sáàmù. Olúwa darapọ̀ mọ́ wa, ọ̀pọ̀lọpọ̀ ayé láti pàṣẹ àdúrà ìjẹ́ kó gbà tó ṣe. Ní orúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa, àmín. Psalm 1 ibẹ̀ ni ibi tí a fẹ́ fi gbàdúrà ní òní. Psalm 1 yẹn ní ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ẹni búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ẹ jẹ́ ká lọ gbàdúrà ká sọ fún Olúwa. Ọlọ́run sọ mí di alábùkún fún. Mo fẹ́ mo kọ̀, ogun tó yí mi ká fẹ́ ó kọ̀. Olúwa sọ mí di alábùkún fún. Mo fẹ́ di alábùkún fún ènìyàn ní gbogbo ìrìnkèrindò mi láyé látòní lọ. Olúwa sọ mí di alábùkún fún, sọ di àdúrà. Ọlọ́run ayérayé, a fẹ́ kó sọ wá di alábùkún fún Olúwa. Ẹ̀mí mímọ́ ìwọ ní sọ ní di alábùkún fún Olúwa. Ẹ̀mí mímọ́ sọ wá di alábùkún fún ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. A fẹ́ di alábùkún fún. Ọ̀rọ̀ rẹ ní ohunkóhun tí a bá béèrè ní orúkọ Jésù la ó ṣe fún wa. Ẹ̀mí mímọ́ Olúwa, ó yá sọ wá di alábùkún fún. Olúwa sọ mí di alábùkún fún. Ayérayé sọ wá di alábùkún fún ní orúkọ Jésù Kristi Olúwa wa. A ó gbàdúrà, a ó sọ fún Olúwa. Ní verse 2 yẹn, ó ní ṣùgbọ́n dídùn inú rẹ̀ wà ní òfin Olúwa, àti nínú òfin rẹ̀ ni ó ń ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru. Olúwa, nínú rẹ̀ jẹ́ kí n ní ìdùnnú. Jẹ́ ní ìdùnnú nínú rẹ̀. Mo fẹ́ láyọ̀ nínú rẹ̀. Olúwa, fààyè gbà mí láti jẹ́ aláyọ̀ ní inú rẹ̀. Mo fẹ́ jẹ́ ẹni tí ayé rẹ̀ kún fún ayọ̀ nínú ìwọ Ọlọ́run. Olúwa, mo bẹ̀ ọ́ ní ó yá àdúrà. Bàbá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa, mo fẹ́ ní ayọ̀ nínú rẹ̀. Olúwa, ṣe mí ní aláyọ̀. Sọ wá di aláyọ̀ nínú rẹ̀. Olúwa, a fẹ́ ní ayọ̀, ayọ̀ kíkún. Olúwa, yọ̀ǹda ẹ̀ fún wa nínú rẹ̀ lórúkọ Jésù. Ní agbára ti ẹ̀jẹ̀ Jésù, Olúwa, fún wa ní ayọ̀ kíkún nínú rẹ̀ lórúkọ Olúwa la bẹ̀ ọ́. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba tó pọ̀ nípa ti agbára, lórúkọ Jésù sọ wá di aláyọ̀ nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Verse 3 yẹn, ó ní yóò sì dàbí igi tí a gbìn sí etí ipa odò. Olúwa, ṣe ayé mi. Olúwa, jẹ́ káyé mi ó dàbí igi tá a gbìn sí etí ipa odò. Olúwa, ìyà ohun rere kankan má jẹ́ ó jẹ ayé mi mọ́. Látòní lọ Olúwa, ìyà ohun rere kankan má jẹ́ kó jẹ ayé mi mọ́. Ṣe ayé mi, Olúwa, ní ayé tí kò, Olúwa, tí kò ní àìní, tí kò mọ àìní. Látòní lọ Olúwa, Ọlọ́run ayérayé, mo fẹ́ dàbí igi tá a gbìn sí etí ipa odò. Olúwa, Ọlọ́run ayérayé, mo fẹ́ dára ju igi tá a gbìn sí etí ipa odò lọ. Olúwa Ọlọ́run, látòní lọ ṣe bẹ́ẹ̀ fún mi. Ó yá àdúrà. Bàbá, ní orúkọ Jésù, bàbá, ní orúkọ Jésù, bàbá, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Látòní lọ Olúwa Ọlọ́run, gẹ́gẹ́ bí tí ọ̀rẹ́ sọ nínú Psalm Olúwa number 1 yìí. Olúwa Ọlọ́run, ṣe ayé wa ní ayé, Olúwa, tí a gbìn sí etí ipa odò. Olúwa Ọlọ́run ayérayé, látòní lọ má jẹ́ ṣaláì ní ohun rere mọ́. Ẹ̀mí mímọ́ Olúwa, má jẹ́ ṣaláì ní ohun rere mọ́. Àwọn ọmọ rẹ Olúwa tó gbàgbọ́ nínú ìpè, nínú ìyàn yìí, Olúwa, nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, má jẹ́ ṣaláì ní ohun rere mọ́. Olúwa, má jẹ́ ṣaláì ní ohun rere mọ́. Látòní lọ Olúwa, má jẹ́ ká ṣaláì ní ohun rere mọ́. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó ní yóò dàbí igi tí a gbìn sí etí ipadò, tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀. Olúwa Ọlọ́run ayérayé, látòní lọ jẹ́ káyé mi ó máa so èso rere. Látòní lọ mo fẹ́ so èso rere. Olúwa, fààyè gbà mí. Olúwa, látòní lọ mo fẹ́ bẹ̀rẹ̀ sí so èso rere. Ayérayé, fààyè gbà mí. Ó yá àdúrà. Bàbá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ti ẹ̀jẹ̀ Jésù. Olúwa, látòní lọ jẹ́ kí ayé mi ó bẹ̀rẹ̀ sí so èso rere. Ayé mi máa so èso rere. Ayé àwọn ènìyàn tó gbàgbọ́ nínú ìpè, nínú ìyàn, nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, ó yá bẹ̀rẹ̀ sí so èso rere lórúkọ Jésù. Ní agbára ti ẹ̀jẹ̀ Jésù, ayé mi máa so èso rere. Ayé gbogbo àwọn tó gbàgbọ́ nínú ìpè, nínú ìyàn yìí, nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, ó yá lórúkọ Olúwa,
máa so èso rere, lórúkọ Olúwa máa so èso rere, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó ní yóò dàbí igi tí a gbìn sí etí ipadò, tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀, ewé rẹ̀ kì yóò sì rẹ̀, àti ohunkóhun tí ó bá ṣe ni yóò máa ṣe déédé. Látòní lọ Olúwa, Ọlọ́run ayérayé, ó má jẹ́ ń sọ ohun rere nù. Látòní lọ Olúwa, mi ò fẹ́ sọ ohun rere nù. Ayérayé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, má jẹ́ kí n sọ ohun rere nù Olúwa. Ṣàánú fún mi, ó yá àdúrà. Bàbá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ti ẹ̀jẹ̀ Jésù Olúwa. Látòní lọ Olúwa Ọlọ́run ayérayé, mo bẹ̀ ọ́ ní Olúwa Ọlọ́run, má jẹ́ ń sọ ohun rere nù. Ohun rere má jẹ́ ń pàdánù ohun rere. Ayérayé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba tó ní gbogbo ipá, ọba tó ní gbogbo agbára, má jẹ́ ń pàdánù ohun rere. Gbogbo àwọn tó gbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, Olúwa Ọlọ́run ayérayé, olùgbàlà tó gbàgbọ́ nínú ìpè àti ìyìn yìí, tó gbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí Olúwa, tó gbàgbọ́ nínú Perfection Bible Mission, Olúwa Ọlọ́run ayérayé, má jẹ́ pàdánù ohun rere, má jẹ́ sọ ohun rere nù Olúwa, má jẹ́ pàdánù ohun rere, má jẹ́ sọ ohun rere nù, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó ní ewé rẹ̀ kì yóò sì rẹ̀, àti ohunkóhun tí ó bá ṣe ni yóò máa ṣe déédé. Látòní lọ mo fẹ́ Olúwa, gbogbo ohun rere tí mo bá ti dáwọ́lé kó máa ṣe déédé. Gbogbo ohun rere tí mo bá ti dáwọ́lé kí n máa ṣàṣeyọrí lórí ẹ̀. Ó yá àdúrà. Bàbá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ti ẹ̀jẹ̀ Jésù Olúwa. Ẹ̀mí mímọ́, látòní lọ gbogbo ohun rere tí mo bá ti dáwọ́lé jẹ́ kó máa ṣe déédé Olúwa. Ohun rere gbogbo tí mo bá ti dáwọ́lé lórúkọ Bàbá, ti Ọmọ àti Ẹ̀mí mímọ́ Olúwa, kó máa so èso rere lórúkọ Jésù. Gbogbo àwọn tó gbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, tó gbàgbọ́ nínú ìpè yìí, lórúkọ Jésù, tó ṣe alátìlẹyìn ìpè yìí, lórúkọ Olúwa, gbogbo ohun rere tí wọ́n bá ti dáwọ́lé lórúkọ Jésù kó máa ṣe déédé. Lágbára ti ẹ̀jẹ̀ Jésù Olùgbàlà, gbogbo ohun rere tá bá ti dáwọ́lé kó máa ṣe déédé ní orúkọ Jésù. Gbogbo àwọn tó bá ti ṣíà ìpè yìí Olúwa, tó bá ti pín káàkiri Olúwa, Ọlọ́run ayérayé, kí ayé àwọn ènìyàn lè dára, káyé àwọn ènìyàn lè nítumọ̀. Gbogbo ohun rere tá bá ti ṣe kó máa ṣe déédé, ayé wọn kó máa nítumọ̀, ayé wa kó máa nítumọ̀, ayé wa kó máa lójú, ayé wa kó máa rójú, ayé wa kó máa ráyè, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Verse 4 yẹn, ó ní àwọn ènìyàn búburú kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n dàbí ìyàngbò tí afẹ́fẹ́ ń fẹ́ lọ. Olúwa, mo kọ̀ láti jẹ́ ẹni búburú lọ́jọ́ ayé mi. Má ṣe mí ní ènìyàn búburú. Ẹ̀mí burúkú má jẹ́ ó wọnú mi. Ẹ̀mí ènìyàn búburú má jẹ́ ó wọnú mi Olúwa. Mo kọ̀ Olúwa láti jẹ́ ẹni búburú. Olúwa, má ṣe mí ní ẹni búburú ní gbogbo ọjọ́ ayé mi. Ẹ̀mí mímọ́ rẹ, ẹ̀mí ìbẹ̀rù rẹ, Olúwa rán wọnú mi. Ṣe mí ní tìrẹ. Ó yá àdúrà. Bàbá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ti ẹ̀jẹ̀ Jésù Olúwa, mo kọ̀ láti jẹ́ ẹni búburú Olúwa. Ayérayé, má ṣe mí ní ẹni búburú, má ṣe mí ní ènìyàn búburú Olúwa, má ṣe mí ní ìkà ènìyàn, má ṣe mí ní ẹni ibi. Ẹ̀mí ènìyàn búburú má jẹ́ ó wọnú mi Olúwa. Mo fẹ́ jẹ́ ẹni rere ní gbogbo ọjọ́ ayé mi. Ràn mí lọ́wọ́ Olúwa. Ọlọ́run ayérayé, mo fẹ́ kí gbogbo àwọn ènìyàn tó gbàgbọ́ nínú ìpè, nínú èèyàn yìí, nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, kó jẹ́ ẹni rere lórúkọ Jésù Olúwa. Ṣe wá ní ẹni rere. Gbogbo àwọn tó gbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí Olúwa, má ṣe wọ́n ní ẹni búburú, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, jẹ́ kí ayé mi ó ní gbòǹgbò tó jinlẹ̀. Má jẹ́ ń ṣe fàtú fún ẹnikẹ́ni. Olúwa, jẹ́ kí ayé mi ó ní gbòǹgbò, jẹ́ kí gbòǹgbò ayé mi ó wà nínú rẹ̀. Má ṣe jẹ́ káyé mi ó ṣe fàtú fún ẹnikẹ́ni. Ó yá àdúrà. Bàbá, ní orúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, ní agbára ti ẹ̀jẹ̀ Jésù Olúwa. Ẹ̀mí mímọ́, ṣe ayé mi ní ayé tó ní gbòǹgbò Olúwa. Lórúkọ Bàbá, tọ́mọ àti Ẹ̀mí mímọ́ Olúwa. Ayé mi Olúwa, má jẹ́ ó ṣe fàtú fún ẹnikẹ́ni, má jẹ́ ó ṣe fàtú fún ẹnikẹ́ni, má jẹ́ ó ṣe fàtú fún ẹnikẹ́ni, má jẹ́ ó ṣe fàtú fún ẹnikẹ́ni. Olúwa, ayé mi, jẹ́ kí gbòǹgbò ayé mi, jẹ́ kó ní gbòǹgbò nínú rẹ̀. Mo fẹ́ máa gbé nínú rẹ̀ Ọlọ́run ayérayé. Olúwa, Ọlọ́run ayérayé, fi ayé mi pamọ́ sínú rẹ̀. Gbogbo àwọn tó gbàgbọ́ nínú ìpè, nínú ìyẹn yìí, fa ayé wa pamọ́ sínú rẹ̀ Olúwa. Jẹ́ ká máa gbé nínú rẹ̀, fa àyè gbà wá nínú rẹ̀, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Verse 5, ó ní nítorí àwọn ènìyàn búburú kì yóò dìde dúró ní ìdájọ́, bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́ṣẹ̀ kì yóò lè dúró ní àwùjọ àwọn olódodo. Olúwa, jẹ́ n lẹ́nu ọ̀rọ̀ ní gbogbo ibi tí mo bá dé láyé. Olúwa, jẹ́ n lẹ́nu ọ̀rọ̀ Olúwa.
ẹ̀mí mímọ́ olúwa ọlọ́run ayérayé olùgbàlà má ṣe mí lẹ́nìkan olúwa mú mi já gbangba ó yá àdúrà bàbá ní orúkọ jésù ní orúkọ jésù ní orúkọ jésù nígbà tí ẹ̀jẹ̀ jésù olúwa gbogbo ibi tí mo bá dé láyé jẹ́ lẹ́nu ọ̀rọ̀ olúwa ayérayé olùgbàlà ìwọ tó mú pétérù já gbangba olúwa mú mi já gbangba má ṣe mí lẹ́nìkan olúwa mú mi já gbangba olúwa gbé wa já gbangba àwọn tó gbàgbọ́ nínú pè nínú yẹn nínú iṣẹ́ ìránṣẹ́ yìí olúwa ọlọ́run ayérayé mú wa já gbangba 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 ẹ̀mí mímọ́ mú wa kúrò ní kọ̀rọ̀ olúwa jẹ́ ká lẹ́nu ọ̀ní gbogbo ibi tá a bá dé ní orúkọ jésù kristi olúwa wa. verse 6 tó parí psalm 1 nìyẹn ní next video a máa tẹ̀síwájú ní psalm 2 ó ní nítorí olúwa mọ ọ̀nà àwọn olódodo ṣùgbọ́n ọ̀nà àwọn ènìyàn búburú ni yóò ṣègbé ọlọ́run olúwa ọlọ́run ìwọ tí ń ṣe òtítọ́ àti ọ̀nà ní gbogbo ọjọ́ ayé mi má jẹ́ ń ṣègbé olúwa má jẹ́ ń ṣègbé tọmọtaya olúwa tilé tẹbí má jẹ́ ń ṣègbé olúwa ọlọ́run ayérayé ràn mí lọ́wọ́ láti lè rìn ní ọ̀nà tó tọ́ ràn mí lọ́wọ́ láti lè rìn ní ọ̀nà tí ó fi ògo fún ìwọ ọlọ́run ó yá àdúrà bàbá ní orúkọ jésù ní orúkọ jésù ní agbára tí ẹ̀jẹ̀ jésù olúwa mo fẹ́ rìn ní ọ̀nà tó tọ́ olúwa mo fẹ́ rìn ní ọ̀nà tó fi ògo àti ọlá fún orúkọ rẹ olúwa fààyè gbà mí ayérayé fààyè gbà mí ọba àwọn ọba olúwa àwọn olúwa dẹ́dá àtàṣẹ̀dá fààyè gbà wọ́ olúwa ọlọ́run ayérayé láti rìn ní ọ̀nà tó tọ́ olúwa ayérayé àti sìn ọ́ fi rọ̀ wá lọ́rùn gbogbo ń tá a nílò láti sìn ọ́ àti èmi àti gbogbo àwọn tó gbàgbọ́ nínú pè nínú ìyàn nínú iṣẹ́ ìránṣẹ́ yìí olúwa gbogbo ń tá a nílò láti sìn ọ́ láti rìn ní ìlànà rẹ olúwa yọ̀ǹda ẹ̀ fún wa ẹ̀mí mọ́ yọ̀ǹda ẹ̀ fún wa ọba àwọn ọba yọ̀ǹda ẹ̀ fún wa ohun gbogbo tá a nílò gbogbo ń tá a nílò olúwa láti ṣe ìfẹ́ rẹ láti jẹ́ tìrẹ ní gbogbo ọjọ́ ayé wa olúwa fi fún wa ká lè yìn ọ́ ká sì lè gbé ọ ga ní orúkọ ńlá ti jésù kristi olúwa wa ọlọ́run ayérayé a sọ wípé o ṣé a gbé ọ ga torí pé ọlọ́run ni ọ́ a fi ọpẹ́ fún ọ a fi ìyìn fún ọ bàbá gba ọpẹ́ wa olúwa gbogbo ọwọ́ tó bá ṣíà fídíò yìí olúwa fún àwọn ènìyàn láti gbàdúrà ọlọ́run ayérayé ọwọ́ náà kó máa ṣe rere ọwọ́ náà kó máa mókè ọwọ́ náà kó máa dín ńlá ọwọ́ náà kó máa gba lẹ́tà ayọ̀ ọwọ́ náà kó máa gba ìpè ayọ̀ lórúkọ jésù kristi gbogbo àwọn tó bá fi ara wọn sílẹ̀ láti ṣíà iṣẹ́ ìyìn rere lórúkọ jésù ayé wọn jẹ́ ó nítumọ̀ ayé wọn jẹ́ ó lójú ayé wọn jẹ́ ó rójú gbogbo àwọn tó gbàgbọ́ nínú pè nínú yàn nínú iṣẹ́ ìránṣẹ́ yìí ó yẹ ẹ lọ máa ṣe rere ẹ lọ máa mókè ẹ lọ máa dín ńlá ayé yín kó nítumọ̀ mo gbàdúrà lórúkọ bàbá tó máa ti ẹ̀mí mímọ́ mo sọ psalm 1 yẹn di ológun ó yá kó jáde lọ báyìí kó bẹ̀rẹ̀ sí í jà fún yín ní gbogbo ibikíbi náà bá ti ṣe ohunkóhun lòdì sí yín lórúkọ olúwa níbi tójú yín tó níbi tójú yín ò tó olúwa kó gbè yín níjà ayérayé kó jà fún yín láti pàṣẹ yín àwọn yìn olúwa kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ ní orúkọ jésù kristi olúwa wa orúkọ mi náà ni pásítọ̀ ṣẹ́gun adéògóyẹmí perfection bible mission lórúkọ jésù yóò dà fún yín god bless you as you share this video.